Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi. Gbo eyin ololufe wa lakakiri agbaye. Gbo eyin alanu, eyin abiamo otito. Gbo eyin oloriire eda. Tembe ni gbogbo bibi ti e wa. Gbo eyin la ki wi pe alaafia Olorun ori aje nje talatodo Olorun. Ko mo ba gbogbo wa gbe lati kota wa yi. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ orúkọ mi, èmi ni Al-Ahmad Ọlárẹ́wájú Al-Fulani, olùtukọ̀ ètò Sabilu Najat Concept, àti àfáà wa Sheikh Habibullah Abdallah Al-Adabi. A wà ní orí ilẹ̀ èyí tí, this is Ahmed Property tó fún wa nílẹ̀, tó fún bàbá Bẹ́ẹ̀ta nílẹ̀. Mo lè ń wo yìí o, gbogbo ẹ̀yin abiyamayé. Ti e un wo wa kaakiri baba betada Abdul Aziz Adebayo to bi awon omo meta ti Young Alifa Young Sheikh ti o gbe video re kaakiri aye ki Olorun to ni ka wa na ka ba won dasi iwa dasi wa Olorun pada je ki ero wa ko pada sokan lori e tori wi pe gbogbo e dalaye to ba duro pe asiri enikan oni tu asiri ti anu oni tu amen gbogbo eyan bi amaye e de duro e de so arakunrin yi di eyan e bu idunu sinu ebi e ijede la wayi igbe oguro ijede ni korodu ni under Lagos state asadua fun governor wa nilu Eko Governor Babajide Sanwo-Olu. Ashadura fun Deputy Governor wa Babafemi Hamsat. Ashadura fun gbogbo eyin ti Lagos State lapapo tori pe ori ile yin ni awa yi. Awa Ashadura fun le se Ahmed Property. Eyi ti o se dada ohun fun baba beji nigba tori pa arakunrin baba beta boya beji to nbonu nigba to ri pe arakunrin yi bi mo meta ti o de ri latara video afa ya enikan ni Olorun sore fun bayi latodo temi na mo yonda ile one plot fun baba beta na awa dupe fo Olorun oba elomi a fun yan nile nigba mi ye ni po to fe fi ya je ni elomi a fun yan le ngba mi bi eni po be ko luwa re se tun bere igbesi aye iru aye wo leleyi sugba dupe pe ile ti Ahmed Property fun wa o fun baba beta ke se ile mo fe fi ya je yin ile pe e ku rire ni Ahmed Property adupe lowo yin o Olorun ni je ko baje fun yin o. Amen. Gbogbo abiyama yin na sadua fun yin. Eyin na o ni pada toro je pe yaye. Amen. Nto ma ba yin da ma gbe sori media to ma toro wo fun yin. Olorun ni jo sele si. Amen. Baba beta o dupe. O dupe lowo yin. Awa na dupe gbogbo abiyama yin to wa ni ori amawumawuran. Gbogbo won na ni won dupe lowo yin o. Eleda won beta na a se kini a so yin lesan olore olagbara olorun la oku olorun eyin eyan ile ti won fun na re o ile re o ile ti won fun na re one plot of land won fun ta ba ti ru bi bayi nisin alhamdulillah won bere ise laarin osu kan street keji re awon eyan na ti kole yi awon na ti kole si be sibe street to wo ori ile na re Street to wall. Oh, what is there? Only there. Be phase one, phase two. Ne, I be street one, street two. Yeah. Only lay. I want nothing be best. Let's say. Hey, say you there. You go. Yeah, yeah. I don't go here. Be a man. Go here. I want you not to call him one. I want not to call him one. I want you nothing be best. I'm a property. I say. A dupe lowo yin awon eyan tin gbe ibe yin
eri adugo ni tawon eyan tin gbe ele ya pe ino a ino igbo ta ba ni a ino igbo ni o alhamdulillah rabbil alamin titi re Alhamdulillah rabbil alamin Oluwa adupe lowo re pupo Bekalu wo adupo na ore mi bai Orebe ama yi omo gugu aye ni won Alhamdulillah adupe fun oba tin di olohun oba alagbara julo oba olugo julo gbugbe eyan bi amo abe yin loruko ti tolohun oluwa wo lagbara e wo la ogo e olama jo baje fun yin o wallahi ama fi phone number wale kawo eyan pe wole eyan bi amo aye ki le ri so lori e ka de so fi go owo to wa nle fun yin an la so fi go owo to wa nle to ra won eyan o ye sanwo won yin fi owo le a de nla ti so fi go owo to wa nle fun gbogbo aye ki won gbo bo lohun ba ri yan iyan je ki eyan ri yan ni yẹ làwọn olóyìnbó pè ní transparency gbogbo iṣẹ tó bá ń ṣe láyé tó bá wà transparent lórí ẹ òun ṣàbòsí ni àáfàá yìí ò ṣàbòsí àwa náà ò ṣàbòsí nígbà tó ti wàá já sí pé nísìnyìí àtowó tó wà lórí àkáǹtì àáfàá àti ní ti ń bẹ lọwọ bàbá àbẹẹta àti kọ ogun ẹ papọ. Ka kan je ke mo bo se nlo bayi o to wa nle nisin lori account ya fa ati ti baba beta mo ko be so lori account baba beta to ba di ni otola monday a ma lati lo si bank ori account e iro owo be owo be ri ti banki ba de ri won le block e a ma ni lati lo si banki yen won ati yawo e won lo si joint account leyin gba ta ba ti yo owo won fe fi ba wa kole won ati yawo e won lo si joint account papo a de tun ma make announcement pe gbogbo yen den send owo but an lati lo se joint account fun won ohun àti ìyàwó ẹ kó yẹn kó wà lórí àkáǹtì àwọn méjèèjì káwọn àwọn méjèèjì náà jọ ní bá a bá tún wá yọ ogun tá a fẹ yọ tán wọn kọlé wọn kọ ṣọọbù fún wọn wọn bẹrẹ ọjà a fẹ gbà mọràn lọwọ yín wọn tún máa ń ṣí àkáǹtì kan tó ń pè ní kidis account kidis account a fẹ gbà mọràn lọwọ ẹyin èèyàn wọn máa ń ṣí àkáǹtì kan tó ń pè ní kidis account lórúkọ àwọn mẹtẹẹta yẹn wọn á ṣí àkáǹtì yẹn fún wọn interest a lè máa. Orí ẹ ìyẹn ni ìmọ̀ràn tá a fẹ́ gbà lọ gbogbo ẹ̀yin abiyamọ ayé lórí ẹ asat bá a ṣe ń sọ̀rọ̀ yìí owó tó wà lẹ̀ ti jẹ́ 13 million owó tó wà lẹ̀ 10 million 331,000 3 million owó tó wà lẹ̀ ti jẹ́ 14 million. 14 million 14 ẹjọ ẹ bí a máa yára kọ ẹgbọ o ẹjọ ẹ máa kọ kí ni yẹ kalẹ fún wa o a dẹ máa máa ṣí bí wọn bá ṣe náà 14 million naira lówó tá a gbà fún bàbá abẹ ta báyìí àsàtà aago méjìlá tó bẹ lù yìí
o ti je 14 million naira lowo ti o wa nle bayi ame property la won ma gba 5.5 million naira lati le ba wa ko ile yi ni osun kan iyan je oro alakoko ele keji gbogbo yin de address wa se so wi pe e ma send ya show e ma send the pampers olorun aba san ile san olore amari ti iyawo arakunrin yi need lati lo so hospital ya beta iyan ya beta o ni lati lo so hospital won ma gbe lo so hospital lati lo fun opolopo itoju ati awon omo e awon abere to ba ye ki won gba awon itoju e ki doctor fun won a ma seto yen na bo se ma lo si hospital die ejo eyan bi amaye oro ri o bo ye wa ni maran kan abi meji de ba to fe gba wa abi ki lo ri so si ya assalamu alaikum wa rahmatullahi wa barakatuh gbogbo oro ti baba wa nso yi ajo so pe bi a ti fe ko ri niyan because won ni eni to n ba mona lo ye ka tele gbogbo ede do lo bo ti ye ko lo so olodun ko olodun jise na muhammad sallallahu alaihi wasallam support wa olodun sa ba wa yomi si on ni wipe assalam eraza on ni wipe a ma make sure la a number ti e ma pe si o ti wa lori kini wa bayi 3351-2189 inshallah bra gba won yan tin pe hello alaikum assalam ejo eda ko e ko legbe phone yin abi keri this volume e hello olohun lo nto sa o ami olohun okay sir okay sir alhamdulillah amen ya allah at the gate ejo mo wa lori life o wa lori life ni Inshallah. Amen ya Allah. Amen. Yeah. Okay. Okay, sir. Ese jari alhamdulillah amin ya allah alhamdulillah amen social distance amen amen ese o ese go ese ese go sa lati ati iluwo lati pe yi lati Sweden ese go sa ese sa ese sa awon Pfizer Foundation to wa ni America ti London won test messages mi se
wọn gbogbo ijo awon lati America lati London gbogbo wo awon awon ti ko papo awon ti send sori account yin inshallah. Hello, anybody to ba pe wa wole ejo e kuro legbe e ko legbe phone yin ejo tori Olorun. Anybody to ba pe wa wole. Hello. Alayhi salam wa barakatuh. Alhamdulillah. Ami Olorun eleda ami. Ami Olorun, ami Olorun, ami. Ami Olorun. Ami Olorun sa, ami Olorun ma. E ta ba fe mi so. Olorun ejo yen to ba mi soro. Olorun ba mi gbadura yin ma. Olorun ba. Alaja Alaja tawakaltu lati Olorun aba mi omo dun ni Olorun aba mi fun yin omo dun ni adua yin agba Olorun ayo nu si yin gbogbo to nba yin lokan je Olorun aso didun fun yin lagbara Olorun iru ori bayi Olorun ba fi kari eyin na o wala haula wala quwwata eshema alhamdulillah gbogbo eyan bi amaye oni eri e ati mu won baba beta wa si ori ile lagbara Olorun ise na ma bere to ba rorun gan ka bere le ni gan o te wa lorun eh ame property na ri e wa so ki gbogbo aye ti won gbo bayi wa bo bayi ame property na ri awon na fun wa nile a de dupe lowo yin ah won ni ki gbogbo aye ka fa won ni won eh esoro e fe no ara yin so o suko o ba pare. Hello, hello. 3 bedroom, you are paying low. Gate at the fence. At the shop. 3 bedroom, at the fence, at the shop, at the gate, everything. Oh, my party to have every shit alone. You know, you don't call it. Then we're going on to be. Allah, I do well. You go along when you go back for you. Office address, one, number one, and if you wish. Number one, and if you wish. I'm a soul, hold on here. How is Alam? Five Foundation at London. Yes, sir. Hello, sir. Almost 500 plus. Let's say, Olorun wa san yin lesson olore. Olorun wa san. Okay. Okay. No, Emma, who Otoni, Emma, son, who pull all Otoni. Emma, for your number, you have a number for your number, you have a number for Emma, for your number, I have a number for your number, you have a number, you have a number, you have a number, Emma, what you must say, my hello, check your inbox, see, my send you, see. Eh, je wa sa e gemi no emi no nile temi no nta vere vere die e ja gbe call awon eyan. Hello, assalamu alaikum. Ayi salam eyan no ja eyan no erupo ni erupo ni erupo ni okay alaji olo ba le olo ni nda labere waru ami Olorun ta kan ko ko ti yawo ah ko ko ni le bi na ko ni le ye
Okay. Alhamdulillah. Ami. Ama fun yin ama wori. Alhamdulillah. Gbogbo eyan bi amo. Inda ni ka fi yin na re o. Beto yen ba se lo. A je ki e gbo. Nisin bayi inu owo to wa nle nse bi 14 million naira. Ama yonda. Ama 5.5 million naira. Ama ku fa wa made property. Inu owo yen a ku elo. Aku 9.5 million. Agba pa ti calling fun won ati ko shop fun won. Ka ma ri tiesi. Ne loku bayi. Amo ba se nlo to ba ti rijo Monday. Won lo si bank. Gbo awon eto to ba ye ki won se lagbara Olorun. Ah, ni je kiti anybody DC. Ko se kini? Ko DC. Ko bo ni. Toro ni won ba na ni. Gbogbo aye gbudo gbo. Gbogbo ayé dẹ gbudọ mọbi tó wo yẹn wọlẹ sí ni agbára ti tọlọrun yẹn ya fi ni ma se joint account ọrun afa gaga fura re ma fuye baba eme baba beta sorry hello ayé salam barakatu alhamdulillah. Ami.
Ami. Ami Olorun. Ẹ ṣe o. Ẹ ṣe o. Enika. Alhamdulillah Rabbil Alamin. Alaja Jemila, Jemila Tukinina. Money, please, let contribute money for the affair because of his car damage. Cherry, Etombo Lori, Eche, Eko Observation. Etombo Lori, Eto Deti Ndo Lori, Afa Gavon Are, Belu Ngiya Juti Wana Furarawa, Matu Afa, Atinika Falo Tumatu Eche. Ṣùgbọ́n lórí mọ́tò àfáà gẹ́gẹ́ ọ̀rọ̀ ń bọ̀ lórí yẹn kì í sọ̀rọ̀ sí i ṣe ti kò ti yé ní tó ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ká yọjú àwọn ẹni tí a torí ẹ̀ ẹni a bá torí ẹ̀ pàdé ẹ̀ wọ́n ní ìwé ní jẹ́ ọlọ́run a bá sáyẹn lẹ́sàn lórí good observation ni ọlọ́run a bá wà pẹ̀lú ìgbẹ́ náà lágbọ́ ẹ a máa kó bíbá yìí ṣe lágbára ti tọ́lọ̀ gbogbo ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ọlọ́run ní jẹ́ kó dàrú. Olanabo Muhammad wa dubalo Olorun aba gbadura yin o Olorun ayo nu si yin o e se adupe lowo yin o bi eto na ba se nlo to ba di lola Sunday lagbara Olorun ile ton ma gbe a ma lo be la lola bi sherin ile ton ma kokko wa na a ma lo bi won ko hotel but olala ko ma lo wule yen a ko ma lo wule yen lola boya Monday na ma wa move lo si ibe leyin gba ta ba se opo wahala ti bank ta yan tu e tan Olorun wa Olanabi Olorun agbadura yin o Olorun ayo nu si yin o gbogbo yìí dábàá ṣe mi ṣèkì mẹ ẹjọ ẹ pè wá ẹjọ ẹ kọrẹ ti wá o ẹ ti mistake bá wà mbẹ ẹjọ torí ọlọrun ẹjọ ẹnìkan ò kí ń jáwádìí o ètò yìí ètò gbogbo wa ni o ètò gbogbo wa ni o kìí ṣe ètò ẹ ẹnìkan ètò gbogbo wa ni o ọlọrun agbàdúrà wa fáǹfà ni wọ́n tó bá nídi nọ́mbà amẹ́ property. Baálẹ̀ wọ́n tó bá nídi nọ́mbà amẹ́ property. Ẹ bá bọ̀ wá láì. Amé property number rẹ leleyi 080 080 2293 8274 city 080 2293 ẹ jẹ́ àpilẹ̀ yọ kọ̀ọ̀kan ó yẹ pé nọ́mbà ìfúra rẹ̀. 010-55-87-6032 081-75-49-3220 lẹ́kọ̀ọ́ sí 081-55-87-6032 081-55-87-6032 081-75-49-3220 081-75-49-3220 nọmba náà ti pè yẹn ọlọrun agbàdúrà wa ọlọrun àgbà fún wa ìṣáàlà eléyìí tó kún bẹ́ẹ̀ sí ni wípé tí a bá ti ṣetán báwọn ètò náà bá ṣe ń lọ á jẹ́ kí ẹ máa gbọ́ kọ́lọ́ wọlé ànábì kọ́lọ́ kó gbàdúrà wa. A tún padà lọ àti fẹ́ kó kúrò dùn sí ọlọ́run kó ọba tó ṣọ́wa débí kó ṣọ́wa padà sílé láyé àtàlàáfíà insha allah. Baálẹ̀ dà ok baálẹ̀ ìlú yìí gangan allah akbar. Adìyẹ akudura àti abiodun pálábalógún wọn ti kọ nọmba mi property ẹ ṣe wọn ti kọ nọmba yín kalẹ àwọn yọmọ mi ọlọ́run agbàdúrà wa. Ọlọ́run ayọ́nu sí wa o, inshallah. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.